gbogbo èèyàn tó ń bẹ nígbèrè ọ̀sà, gbogbo ẹni tó ń bẹ níwọ̀n ló tún bẹ níbi ojúmọ́ tí í mọ́ wáyé. Ẹ̀yin ará rẹ̀ o, ẹ̀yin àti àgbà o, ẹ jẹ́ lọ lé bàbá rẹ̀. Gbogbo èèyàn tó ń bẹ ní Christ Apostolic Church Firefighter tó ń bẹ lóṣogbo òròkì, gbogbo òdílé àyẹ̀wòye o, ẹ jẹ́ lọ sóṣogbo òròkì, ẹ jẹ́ lé bàbá tó bí lọ́mọ. Òní ọjọ́ kejìdínlọ́gbọ̀n oṣù kẹfà lọ́jọ́ bí rẹ̀ dáadáa. Our last born of the house, àpọ́nbẹ́kọ̀ rẹ̀ ni Opeyemi o. Opeyemi ló sọjọ́ ìlòjọ́ ọmọ olóríire. Opeyemi Deborah o. Oluwakemi Oyeyemi ọmọládé o. Mọ́ládé àríkẹ́rẹ́ o. Ọlábísí o. Ọmọ àyẹ̀wòye gòkè ọ̀pẹ̀lẹ́mbẹ̀hùn. Ọmọládé àríkẹ́ Opeyemi Deborah Oluwakemi Oyeyemi ọmọ àyẹ̀wòye. Kẹ́rẹ́ àbúrò táìsì kìlẹ̀ o. Àbúrò ti Grace o. Ayọ̀lá Olúwa Ajipolowojesu. Àbúrò ọ̀làrẹ̀ o. Ọlá Olúwa. Kẹ́rẹ́ o. Olóríire. Mo ní mo kí ọlọ́run ọmọ olóríire kú nípa ọ̀nà ìwéréwé. Happy birthday to you. Wọ́n máa ń gbóríkì àwọn bàbá tirẹ̀. Great Nigeria students. A great student of Obafemi Awolowo University tó ń bẹ nílé Ifẹ̀. Olóríire. Gbogbo English department wọn lè gbàgbé ẹ. Ẹ̀yin ló mọ̀ rí alálùbọ́sà. Ọmọ àyẹ̀wòye. Ọmọ sọ́nù ilé ọgbà lọ. Èmi ò jẹ́ sàlọ̀ French ò fẹ́ràn mi. Toró ló jẹ́ nìyí. Ọmọ arọ́tíwẹ̀ bí odò. Ọmọ wọn ló jẹ́ ń pẹ̀tù. Kẹ́rẹ́ olóòjé. Ọmọ arọ́tíwẹ̀ bí odò. Bí ti ajá. Ọmọ apàjá fún wọn ráwọ̀. Ẹ̀yà mọ́kò mi ò gbọ́dọ̀ jẹ́yẹ ẹ̀gà. Ọmọ aparun yé kété. Etí iye mẹ́tu. Òtógunbọ̀ fẹ́rú tọrẹ. Òròyìn ogun bara fagbẹ̀. Àgbà òkèrè. Ọ̀dà òkèrè. Kúndarú. Ohun gbogbo nítóbi lójú àrùn. Ọmọ àjàlọ́ oníkùndókùnkùnkùn. Òjò òní jẹ́gà. Mo níwọ̀n ní ìdòrófó. Ọjọ́ olóje bá kú. Wọ́n mú tajá méjèèjì wọ́n fi bọnu. Kẹ́rẹ́ ọmọ lámẹ́sẹ́. Àgbẹ̀wò àjòyè. Ó joyè lọ́dọ̀ ọ̀lẹ́. Ó lóun ò ní relé mọ́. Ọmọ rínirínì. Abẹ̀rí kòmìyẹ̀kẹ́. Ọmọ búnibúni. Abẹ̀bú wọ̀ntìwọ̀ntì. Ẹ̀yin lọ́mọ dónídóní. Ọmọ bìdì mọ̀rẹ̀. Àbúkẹ́rù o. Ọmọ oyè Ifẹ̀. Nílé mọ̀mọ́ ẹ. Wọ́n kì í dúró kí wọ́n nífẹ̀ẹ́ ọ̀ọ́ni. Àwọn ọlọ́mọ nífẹ̀ẹ́ àbù rẹ̀. Ọmọ adájọ́ owó rẹ̀ mọ́. Ọmọ fìdílé àtẹ́kẹ́tẹ́. Eléyìí ti nà ló tún fẹ́ níjọ́sí. Inú nílò mẹ́tọ̀ọ̀sẹ̀ tó rú. Torí pé bẹ́ẹ̀ ni bàbá wọn ti kàwé ẹ̀yọ. Àbú ni wọ́n kì í jẹ̀wé gbégbé. Àbú ni wọ́n kì í jogún sẹ́rẹ́. Bàbá ló ní ẹ̀mẹ́wé àkókò bá oko. Àwọn ọmọ ẹlẹ́gbẹ̀ẹ́ yọ. Ọmọ ẹlẹ́gbẹ̀rẹ̀. Ọmọ ẹlẹ́gbẹ̀ẹ́ kàjàkáyà wa gbíjọ́. Ọmọ ọlọ́jọ́ bọ̀rọ̀ o. Àrísá lówẹ̀. Opeyemi o. Ọmọ gbájọ lóru ọmọ lọ́gùnkùn mẹ́múlé mọ́mọ́ ẹ. Deborah Oluwakemi rẹ̀ o. Àpẹ́mẹ́kọ̀rẹ́ rẹ̀ o. Àràkẹ́ ìlàsbọ̀n rẹ̀ o. Èmi Ajipolowojesu tẹ́tẹ́tẹ́ mo ní mo kí ọ pẹ̀lẹ́mbẹ̀hùn. Fẹ́ràn jísítà ó ní kí ọ. Olóríire pẹ̀lẹ́mbẹ̀hùn. Òní kú kékeré. Òní fàìsàn ló gbà. Òní dàlú. Ọpọlọ yóò mọ pé sí ni. Ọgbẹ́ ìmàtòyè tó fi tayọ. Olódùmarè tó bá ń gbé fún ọ. Òní dààmú. Ayé òní pa ọ́. Òní sọkọfẹ́. Òní sínàrì. Òní ṣìṣe. Nílé ayé rẹ̀. Àdúlọ́lọ́wọ́ yóò mọ yánu. Àtẹ̀gbélẹsẹ̀ yóò sì mọ tẹ̀nà. Àsọdúnmọ́dún ló sì mọ ṣe. Ìgbà yóò ní ká ọ. Torí pípọ̀ ọmọdé kì í kájú oko yá. Ìgbà àgbàlagbà kì í kẹ́bọ̀ ojú ọ̀nà. Ìgbà wọ̀nyíwọ̀n kan kì í kájú oko. Deborah Opeyemi o. Oluwakemi o. Oyeyemi o. Ọmọládé o. Àríkẹ́ o. Ọlábísí o. Ọmọ àyè tó wọnú oyè lọ rẹpẹtẹ. Àsọdúnmọ́dún ló mọ̀ ṣe. Ìgbà yóò ní ká ọ. Èmi Ajipolowojesu